Apo dogu? Eh, kilo chelle. Ah. Apo dogu? Otu kwa mi dedi bai wawai. Kilo kwa se mi bai. Ah, ibi taban lola jon lo ni. Ibi taban lola jon lo. Ye, jeru ajo ni jo. Ah. Fuka! Ibe lewa di bagi lo. So, ibi mo lo? Eh. Mo lo si Mali ni. Mali. Mali ni mo travel lo. Look at you. Ilu nla. Ilu nla ni o, o mo be. Ah. O se mo be ni e. Ah, ilu to je pe awon yan jankan jankan awon yan bi yan lo wa nbe. Easy ti mo fi lo be gangan ni eyan jankan jankan ni mo fe lo ri lo yen. Ta ni yan jankan na. Plenty Mali gangan ni mo fe lo ri nbe. Plenty Mali, plenty Mali. Plenty Mali gangan ni mo fe lo ri nbe. Ah, Aziza Oguda. Pe. Be so, omo ti o mogun pe lefo. Ma pe uruko e ma so gbo. Boye pe Aziz yen lasan o le ti e mo le. Yes. Go plenty Mali. Plenty Mali. Plenty Mali. Plenty Mali. Plenty Mali. Plenty Mali. Lasan gbe yan kan wa Nigeria mi bai to daruko e. O ma send $2,000 here. Yes. $2,000. Ma pariwo, ma pariwo. Yes. Oye jani e. Ibe gan mo lo. Ki le ma sele, ki lo nse? Nin to sele gaga, o sojo bi loni ni. Sori. Mo boye sojo bi loni ti du pe mo fe lo ba yen. Eh. Mi o travel out ri o mi jade ni. Eh. Mi le wa yi. Happy birthday. Happy birthday to you. Emi ogun so polopo ni aye. Ninu owo ninu alaafia o ni so. Amen. Emi ogun o ro saye. Benne. A bo se jenu ibe mu lo. Ah. O be si e lo de ni ma kilo ni. Ah, kilo ko be si e o. O mo be si e. Mo mo o. O mo yen jankan jankan. Ah ah. O mo iso ninu aye ko da yan mo. Ah. O mo be si e. Mo mo be si e. Mo re ni keji ni. Mo re ni keji. Mo re ni keji. To ba gbo morning speaking, mo re ni keji. O lo nje be. Ah. Bo se jenu ibe mo je lo, bo se ta lo je lo. Happy birthday to you. Plenty money. Plenty Mali, happy birthday to you. Wish you long life and prosperity. Afo dogu. I don't learn you. Mo la jo lo. Ah, I don't understand plenty Mali ni o. Duro le ko ma pa amale ki oni ki. Ah, ewo wa ka amale ke wa o. Amale ke wa nbe. Ka wa lori owo won. Ko wa lori owo won. E so mo gidi to se fe yin lefun. To ba mo ko duro, to ba mo ko ma duro, ko so nje fun e. Ah, mi lo, mi lo. Lo mi lo mi ni. Ah, lo mi lo mi. Ah.